níṣe ni àwọn èèyàn ni wọ́n máa ń dunnú tí wọ́n sì ń yọ̀ tí wọ́n ń kí gbajúgbajà olórin fújì ní ọ̀gbẹ́ni Rẹ̀mí Àlùkò, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Igwe Fújì, náà máa ń kí ikú oríire lórí nǹkan tí ó ṣẹlẹ̀ sí Rẹ̀mí Àlùkò nípa ojú ẹ̀, tí wọ́n sì ní gbogbo ogun ojú, ìyẹn ojú ẹ̀ tí kò fẹ́ ríran dáadáa, ogun náà ti ṣẹ́ o, tí Rẹ̀mí Àlùkò tó sì ti ń ríran dáadáa báyìí débi pé ó lè dá lọ síbikíbi láì sí èèyàn bẹ́ẹ̀ tàbí láì sí ìrànlọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ rántí pé kì í kúkú ṣe pé wọ́n bí Rẹ̀mí Àlùkò láfọ́jú àbí kì í ríran tẹ́lẹ̀. Kódà ọdún 2012 ni wọ́n ní ìpèníjà ojú náà ń ló bẹ̀rẹ̀, tó sì jẹ́ pé Rẹ̀mí Àlùkò ti rẹ́kọ̀dù àkọ́kọ́ ẹ̀ Celebration tó jáde lọ́dún 1995, àtìgbà náà ni wọ́n ló ti ń bá ìpèníjà ojú yìí, bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi awuyewuye ń ló wà lórí ọ̀rọ̀ ojú Rẹ̀mí Àlùkò, ṣùgbọ́n tí Rẹ̀mí Àlùkò tó jẹ́ kó dìímọ̀ pé òun ò fọ́ lójú rárá o, gẹ́gẹ́ bí àwọn èèyàn bá ṣe ń gbé kiri, ṣùgbọ́n ìpèníjà ojú kan tí wọ́n ń pè ní glaucoma tó jẹ́ pé ó máa ń dí èèyàn lọ́wọ́ láti ríran kedere ìlú ní ó ń ṣe òun. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ nínú ọ̀sẹ̀ tí a wà yìí wípé lẹ́yìn tí Rẹ̀mí Àlùkò tó ti ṣe oríṣiríṣi ìgbìyànjú lórí ọ̀rọ̀ ojú ẹ̀, kódà tí wọ́n ní ó tún gba orílẹ̀-èdè Canada lọ láti gba ìtọ́jú, ìlàgbọ́ pé oògùn ọlọ́jọ́ pípẹ́ tó ti dá Rẹ̀mí Àlùkò láàmú fọ́dún bíi 12 gbáko, oògùn náà máa ti ṣẹ́ báyìí o, tí a sì gbọ́ pé Rẹ̀mí Àlùkò ó ti ń ríran kedere báyìí, tó sì jẹ́ pé kò síbi tí ò lè dá lọ fúnra ẹ̀ láìsí èèyàn níbẹ̀ tàbí ìrànlọ́wọ́ ẹnikẹ́ni. Fídíò kan tí ó jáde sórí ẹ̀rọ ayélujára ni àwọn èèyàn máa rí níbi tí Rẹ̀mí Àlùkò tó ti ń dárìn nínú ilé ẹ̀ tó ń lọ síta pẹ̀lú ẹnìkan láìṣe pé ẹnìkan kan dúró tì lẹ́gbẹ̀ẹ́ tàbí wọ́n ń júwe ọ̀nà fún un, tó jẹ́ pé ó sì hàn gbangba pé ojú ẹ̀ ó là kedere o. Rẹ̀mí Àlùkò ó ti ń ríran ìpèníjà ojú glaucoma tó ló ń dà láàmú ó ti lọ pátápátá. Fídíò tó lu sórí ẹ̀rọ ayélujára ìlànà ẹ̀ máa ń gbé kiri, táriwo ayọ̀ sì sọ, bẹ́ẹ̀ ni wọ́n ń kí Rẹ̀mí Àlùkò kú oríire lọ́tùn lósì, tí wọ́n sọ pé Igwe ó ti bọ́ lọ́wọ́ wàhálà ojú àti ìpèníjà ojú, àti pé bàbá Bọ́sẹ̀ gẹ́gẹ́ báwọn olólùfẹ́ tó ṣe máa ń pè é, ó ti ń ríran kedere tó jù sí títí gbogbo àwọn ọ̀tẹ̀.